Jésù ẹ máa gbé ọ̀gá fún orí ọ̀fẹ́ tó fún wa lẹ́ẹ̀kan sí. Àyìn ológo fún wa agbára ńlá, àyìn ológo fún ọwọ́ ògo ìwọ Ọlọ́run. Ẹnu máa Ísírẹ́lì lórúkọ Jésù Olúwa gbọ́ ọpẹ́ wa. Olúwa gba àyìn wa fún orí gbogbo. Olúwa gbọ́ ọpẹ́ fún àánú, àyìn ọ fún orí ọ̀fẹ́ ìwọ Jésù nínú ayé ẹnìkankan. Àyìn ológo fún orí ọ̀fẹ́ ìwọ Jésù lórí ilé ẹnìkankan. Ẹnu máa Ísírẹ́lì lórúkọ Jésù Olúwa gbọ́ ọpẹ́. Olúwa gba àyìn. Àyìn ológo fún ohun tí ìwọ Ọlọ́run ṣe láàárọ̀ yìí. Ẹgbẹ́ fún wa agbára ńlá èyí tó fi dúró ti ayé wa. Àyìn fún wa agbára ńlá èyí tó fi dúró tì wá, èyí tó fi pa wá máa ń nu ewu gbogbo. Ẹnu máa Ísírẹ́lì lórúkọ Jésù Olúwa gbọ́ ọpẹ́. Olúwa gba àyìn. Ìwọ tí gbogbo ọpẹ́ yẹ, ìwọ la mú gbogbo ọpẹ́ wá fún. Ìwọ tí gbogbo ìyẹn ìwọ la gbé ga fún ohun tó ti ṣe tán láti ṣe nínú ayé wa. Ẹnu máa Ísírẹ́lì lórúkọ Jésù Olúwa gbọ́ ọpẹ́ fún ohun tó ti ṣe tán láti ṣe nínú ayé ẹnìkankan, láti pa wá mọ́, láti dá wa sí. Adéfọwọ́ ìyanu rẹ̀ hàn. Ẹnu máa Ísírẹ́lì lórúkọ Jésù Olúwa gbọ́ ọpẹ́. Olúwa gba àyìn. Bàbá ìwọ la tọ̀ wá o, ìwọ la wojú rẹ̀ sẹ́, ìwọ la fẹ́ rí ọ nínú agbára rẹ̀, ìwọ la fẹ́ rí ọ nínú ògo, ìwọ la fẹ́ rí inú ẹwà rẹ̀, ìwọ la fẹ́ rí inú ìbùkún ìwọ Jésù. Ẹnu máa Ísírẹ́lì Olúwa fagbára rẹ̀ hàn lónìí láàárọ̀ yìí. Olúwa bú jáde láàárọ̀ yìí, náwó agbára nínú àdúrà ilé yìí. Olúwa bá ọkàn pàdé, bá gbogbo ọkàn pàdé. Bàbá bá ṣe wojú rẹ fún ìyanu, Olúwa jẹ́wọ́ agbára ńlá, a ó sì yìn ọ́ lógo láì lórúkọ Jésù Kristi Olúwa àti olùgbàlà wa. Àmín. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Jésù fún orí ọ̀fẹ́ ńlá èyí tí a rí gbà lẹ́ẹ̀kan sí. Mo lọ́pẹ́lọpẹ́ yẹ, dúpẹ́ lọ́wọ́. Ẹ jẹ́ ká dúpẹ́ fún ọba tó ní gbogbo ọpẹ́ lọ́wọ́, èyí tí gbogbo ìyìn tó wà fún. All praise and honor belongs to him, so let's give it to him. Òun ló tó bẹ́ẹ̀ láti gba gbogbo ògo, òun ló tó bẹ́ẹ̀ láti gba gbogbo ọlá, láti gba gbogbo ògo. Jésù ló tó láti gba ọlá, láti gba ìyìn, láti gba ògo. Jésù tìrẹ ni. Bẹ́ẹ̀ ká gbé Jésù ga lọ́wọ́lọ́wọ́ yìí, fẹ́ ká yìn fún orí ọ̀fẹ́ wà láàyè ètò fún wa, for the grace of being alive, fún orí ọ̀fẹ́ ìpamọ́ ìtarí gbà lọ́wọ́ rẹ̀. Má bínú. Bẹ́ẹ̀ ká dúpẹ́ fún orí ọ̀fẹ́ ìwà láàyè ìtarí gbà níwájú rẹ̀ sẹ́. Bẹ́ẹ̀ ká dúpẹ́ fún orí ọ̀fẹ́ èyí tó fi pa ọkàn wa mọ́, èyí tó fi gbà lọ́wọ́ òṣì, èyí tó fi gbà lọ́wọ́ ẹkún, èyí tó fi gbà lọ́wọ́ agbákágbára. Ẹ ká dúpẹ́ fún ohun tí ó ṣe nínú ayé wa lónìí, pé Jésù ṣeun fún ohun ìyanu tí wàá ṣe nínú ayé wa, nínú ayé ọmọ. Ẹ ká gbé Ọlọ́run ga fún ohun tí ó ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. Mo fẹ́ ká yìn fún iṣẹ́ rẹ̀. I want us to thank him and thank him for the grace of God for your life. Ẹ ká dúpẹ́ fún orí ọ̀fẹ́ àánú èyí tá a rí gbà níwájú rẹ̀ sẹ́. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù yìí fún ọwọ́ agbára ńlá èyí tó fi kan ayé wa, ọwọ́ agbára ńlá èyí tó fi kan iṣẹ́ wa, ọwọ́ agbára ńlá èyí tó fi kan ayé ọmọ wa. Ẹ ká dúpẹ́ fún ọwọ́ orí ọ̀fẹ́ yìí. Pé ẹni máa Ísírẹ́lì ò ṣe o, ẹni máa Ísírẹ́lì ò ṣe o, ẹni máa Ísírẹ́lì ò ṣe o. Màmá dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Ẹ ká gbéga, dúpẹ́. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ olórí ọ̀fẹ́ ńlá èyí tó gbà lọ́wọ́ ẹkún, èyí tó gbà lọ́wọ́ òṣì. I want us to begin to thank him for the love of him for us, fún orí ọ̀fẹ́ àánú rẹ̀ fún ayé wa sẹ́. Somebody lift your voice and appreciate him. Èèyàn kan gbóhùn rẹ̀ sókè kó yìn Ọlọ́run. Bẹ́ẹ̀ kó yìn Ọlọ́run yìí
fún àrà ńlá èyí tó fayé rẹ dá, fún ìpamọ́ rẹ̀ ní gbogbo ọ̀nà. Mẹ́kò dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí fọwọ́ agbára ńlá. Somebody lift your voice and bless him. Bẹ́ẹ̀ ká yin Ọlọ́run fún iṣẹ́ rẹ̀ nínú ayé wa gbogbo, lórí ọmọ, lórí ẹbí, lórí ará, lórí ojúlùmọ̀. Ọba tó pa wá mọ́ lọ́wọ́ ewu ńlá, ọba tí ò jẹ́ kí ewu wọ ayé wa, ọba tí òjò dàrú, tí òjò bàjẹ́, ọba tí òjò rí bí ọ̀tá ṣe rò ó. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Mo fẹ́ kó gbé Ọlọ́run ga fún iṣẹ́ rẹ̀ nínú ayé rẹ ni. I want us to begin to thank the Lord for the grace of God, for your life, for the mercy of God for you, for the kindness of God in every areas of your life. Mẹ́ ká yin Ọlọ́run, ká gbé Ọlọ́run ga fún ọ̀rọ̀ rẹ̀ lórí ayé wa, fún ọ̀rọ̀ rẹ̀ lórí iṣẹ́ wa, fún ọ̀rọ̀ rẹ̀ nínú ayé wa, nínú ayé ọmọ gbogbo. Somebody thank him. Kí àká kó gbé Ọlọ́run ga, kí àká kó yin Ọlọ́run yìí. Olúwa ṣeun fún iṣẹ́ rẹ̀, Olúwa ṣeun fún àánú rẹ̀, Olúwa ṣeun fún oore ọ̀fẹ́ rẹ̀. Dúpẹ́ fún Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Somebody begin to thank the Lord. Gbé Ọlọ́run ga, ọba tó ṣe inú ayé rẹ sẹ́, ọba tó ṣe inú ayé ọmọ rẹ, èyí tó ṣe inú ẹbí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwa ṣeun, Olúwa ṣeun, Olúwa ṣeun, Olúwa ṣeun, Olúwa ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olúwa ṣeun fún iṣẹ́ rẹ̀ nínú ayé mi, iṣẹ́ rẹ̀ nínú ayé àwọn ọmọ mi gbogbo. Mẹ́kò dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Gbé Jésù ga. Màmá Yorùbá yin Jésù yìí fún iṣẹ́ tí Ọlọ́run ṣe nínú ayé rẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí fún iṣẹ́ agbára rẹ̀, fún iṣẹ́ ìwòsàn. Somebody appreciate him. Ẹ ká gbé ga fún agbára tí ó fi kàn wá, fún agbára tí ó fi mú àánú fún ayé wa. Lift your voice and begin to appreciate Jesus right now. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí fọwọ́ ògo rẹ̀, fọwọ́ ẹwà rẹ̀, fọwọ́ ìbùkún rẹ̀ lórí ayé wa gbogbo. Somebody thank him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwa ṣeun, Olúwa ṣeun, Olúwa ṣeun, Olúwa ṣeun fún mi tó bá ṣe ayé mi dé. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀ bí tó bá ṣe ayé wa dé. He want us to come with heart of thanksgiving before him. Ọlọ́run fẹ́ ọkàn ọpẹ́ o, kò fẹ́ kéèyàn ká wá síwájú ẹ̀ kó bẹ̀ sí ṣàròyé. Ó fẹ́ ká dúpẹ́, ó sọ fún wa, he want it. So mo fẹ́ kó dú lọ́pọ̀lọpọ̀, ká ronú jinlẹ̀ ohun tí Ọlọ́run ṣe, bó ṣe o. Olúwa mo mọ rírì orí rẹ o. Olúwa ṣe o. Olúwa mo mọ rírì orí rẹ o. Olúwa ṣeun o. Ìpèsè ńkọ́, àlàáfíà tó péye, ọba tí ò jẹ́ kí ìjì jalé rẹ. Bẹ́ẹ̀ ni ó ń jà lọ́tùn, ó ń jà lósì, ọba tí òjò jalé rẹ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Bẹ́ẹ̀ kó gbé Jésù ìga. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Bẹ́ẹ̀ kó dúpẹ́. Bẹ́ẹ̀ kó gbé, mo fẹ́ kó yìn fún àánú ńlá tó rí gbà, fọwọ́ orí ọ̀fẹ́ tó wọ́ orí tọmọtọmọ, ọwọ́ àánú tó kó ọyọ lọ́wọ́ ewu gbogbo. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run iṣẹ́. Bẹ́ẹ̀ kó yìn fún iṣẹ́ agbára rẹ̀, fún iṣẹ́ ẹwà rẹ̀, fún iṣẹ́ ìbùkún rẹ̀ lórí ayé rẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Olúwa ṣeun o. Olúwa ṣeun, Olúwa ṣeun, Olúwa ṣeun o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Bẹ́ẹ̀ kó gbé ga. Dúpẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Gbé Jésù ga, gbé Jésù ga. Gbé Jésù ga, gbé Jésù ga. Ìwọ ọkàn mi, gbé Jésù ga. Gbé Jésù ga, gbé Jésù ga. Gbé Jésù ga, gbé Jésù ga. Gbé Jésù ga, gbé Jésù ga. Ìwọ ọkàn mi, gbé Jésù ga. Gbé Jésù ga, gbé Jésù ga. Gbé Jésù ga, gbé Jésù
Jésù ga, gbé Jésù ga, gbé Jésù ga, gbé Jésù ga, ìwọ ọkàn gbé Jésù ga, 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 ìwọ ọkàn gbé Jésù ga. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Onítọ́jú mi lè mí fọpẹ́ fún, ọwọ́ rẹ̀ dà. Bàbá onítọ́jú mi lè mí fọpẹ́ fún, ó yá dúpẹ́. Kò má jẹ́ ń ro ojú ẹkún rárá, kò má jẹ́ ń rẹ̀ kẹ́rù ṣe ó jàre. Àti lẹ́mi wà ó, onítọ́jú mi èmi fọpẹ́ fún, ọwọ́ rẹ̀ dà. Onítọ́jú mi èmi fọpẹ́ fún, ó bá dúpẹ́. Onítọ́jú mi èmi fọpẹ́ fún, kó má jẹ́ ń lò irú ẹkún rárá o, kó má jẹ́ ń rẹ̀ kẹ́rù ṣe ó jàre. Àti lẹ́mi wà ó, onítọ́jú mi èmi fọpẹ́ fún, ó yá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run aláìṣẹ̀. Onítọ́jú rẹ̀ ni Ọlọ́run ni. Abániṣe òde ọ̀run mo dúpẹ́ sẹ́. Àṣeyọrí Ọlọ́run ńlá bàbá mi àgbà. Àṣe abániṣe Ọlọ́run láwo. Ó ṣé bàbá alágbára gíga. Ó ṣé Olódùmarè ọba ńlá. Kábíyèsí ó ṣé Olódùmarè.
Jésù bóyá dúpẹ́ sẹ́ ó ṣeun o Jésù Jésù bóyá dúpẹ́ sẹ́ Jésù bàbá ó ṣeun o ó ṣe o ó ṣe o Jésù Jésù dúpẹ́ sẹ́ o ṣe o Jésù ẹ̀rí ẹ̀ bí o dé o Jésù lórí ọmọ o dé o Jésù lórí aya o dé o Jésù lórí ara rẹ kọ́ o dé o Jésù lórí iṣẹ́ rẹ ni o dé o ní gbogbo ọ̀nà rẹ ṣẹ́ o dé o Jésù lórí ilé rẹ dé o bàbá ó ṣeun o ó ṣe o Jésù. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó ṣàánú fún ọ ìwọ Jésù ò mà ṣe o ìwọ olórí ayé o ṣe o alágbára gíga o ṣe fún ọwọ́ orí ọ̀fẹ́ ńlá fún ọwọ́ àánú ńlá fún ọwọ́ ìgbéga ìwọ Jésù lórí ayé wa. Somebody begin to appreciate him and give that honor to the one that deserve to receive it. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ ẹni tó tó bẹ́ẹ̀ láti gbà á. Jésù ó tó bẹ́ẹ̀ láti gba gbogbo ògo yìí, láti gba gbogbo ọlá, láti gba gbogbo ògo. Òun ló ní. Ẹ jẹ́ ká dúpẹ́ láti fi fún ní àárọ̀ yìí. Ó sọ fún wa, it's very clear. Ó ní tá a bá ń bọ̀, ó ní ká wá pẹ̀lú ọpẹ́. Ó ní come with thanksgiving. Ó ní praise him, enter his gate with thanksgiving and enter his court with praise. Wàá sọ bó ṣe praise mean bó ṣe tó títóbi rẹ̀. Thanksgiving is ohun tó ṣe fún wa. Ṣùgbọ́n praise nípa títóbi rẹ̀. Wàá ó ní kẹ́ ẹ sọ ẹ wọ àgbàlá rẹ̀ nípa títóbi rẹ̀. Ó lágbára, alágbára ni ọ́, oníṣẹ́gun ni ọ́, olùdáǹdè ni ọ́, olùtúsílẹ̀ ni ọ́, ó tó bẹ́ẹ̀, ó ju bẹ́ẹ̀ lọ. Enter his court with praise. Be thankful unto him and bless the Lord and bless him. Lift your voice and appreciate him for what he has done for you. Bẹ́ẹ̀ kó dúpẹ́ fún orí ńlá tó ṣe fún ọ. Ọba tí ò jẹ́ kó rìnrìn àrè, ọba tí ò jó sọnù. Àárọ̀ yìí ó gbé apá rẹ̀ ó ṣe é gbé àbí ọ̀pọ̀lọpọ̀ ló gbé lágbètì. Ọba tí ò jíjẹ owó mọ́ ọ lọ́wọ́. Alikapa rosata arákùnrin kan mo pàdé níjọ́ kan lójú oorun lòun ti sùn. Ọba lòun gbá pàtì àpárè kí ló ṣẹlẹ̀ kò wá ṣe nǹkan tá à ń wí là máa ń wí báyìí. Bẹ́ẹ̀ ni mo sọ ojú oorun ni olóhùn kọ́ lọ sùn náà ni òun gbá pàyẹn kí ni owó orin òun ò lè sọ̀rọ̀ mọ́. Yìí ni àmàkáfà ló sàtẹ̀ ṣùgbọ́n ìwọ gbé tiẹ̀ láàárọ̀ yìí ó ṣe é gbé. Ọba tí òjò wú ọmọ lára wọn lọ́lọ́run á gbé ọ̀gá fún tó ṣe wọ́n tó mú áńgẹ́lì rẹ̀ láti pa wá mọ́ láti ṣọ́ wa mahali káfẹ́ ló sàtẹ̀ olúwo ṣeun gbọ́ àdúà lórúkọ Jésù Kristi olúwa wa. Ẹ ká pe Jésù láàárọ̀ yìí. Let's just begin to ask him to forgive every sin. Ẹ ká béèrè ìdáríjì ẹ̀ṣẹ̀ lọ́wọ́ rẹ̀. Ọlọ́run mo ṣẹ̀ sí ọ mo fẹ́ ká mọ ara wa gbogbo ìgbà. What God needs from us is to agree. Bí ṣe kìíní ẹ̀ṣẹ̀ ni ẹ̀ṣẹ̀ ni o bí ṣe kìíní ẹ̀ṣẹ̀ àpàlọ́ ẹlòmíràn ní ẹ̀ṣẹ̀ kọ́ ìgbádùn ni òun gbádùn ara àwọn ní kíní gbogbo rẹ̀. Ẹ̀ṣẹ̀ kọ́ náà I'm just enjoying myself. Ẹ̀ṣẹ̀ kọ́ I'm just trying to save my life. Ẹ̀ṣẹ̀ kọ́ mo fẹ́ nǹkan tí màá jẹ ni mi wá náà. Ta ni gbogbo èèyàn ló ń ṣe náà everybody is doing it ta ni kò ń ṣe. Àwọn pásítọ̀ ọ̀gán máa ń ṣe hallelujah àbí bẹ́ẹ̀ kọ́ lè máa sọ pé gbogbo èèyàn ní í ṣe náà. Bí táyé gbàre báyé ṣe gbà lájọ́ máa jọ ṣe o. Báyé bá ṣe bí táyé bá yí sínú ọgbọ́n náà kó yí síbẹ̀ ni. Ẹ̀ṣẹ̀ ní is a sin. God wants us to acknowledge ourselves before him láti mọ ara wa. Olúwa mo dẹ́ṣẹ̀ sí ọ ṣùgbọ́n fi àánú gbà mí láàárọ̀ yìí. Olúwa mo dẹ́ṣẹ̀ sí ọ I've sinned against your word ṣùgbọ́n jẹ́ kí n rí orí ọ̀fẹ́ àánú láàrẹ gbà. Let your grace be sufficient for me. Olúwa mo ṣẹ̀ sí ọ mo mọ̀ bẹ́ẹ̀
ẹlẹ́ṣẹ̀ ní mi ṣùgbọ́n mo wá síbi àgbélébùú, mo wá síbi mo mọ ara mi láàárọ̀ yìí. I acknowledge myself. Ẹni tí gba àwọn méjì ló wọnú temple yẹn, they came into the temple. Ìkànnì see the Pharisee right there, the Pharisee man was beginning to say, ó ní òun ò dẹ́ṣẹ̀ bí agbowó èdè rádaràda yẹn èyí tí ń rọ́ọ̀bù àwọn èèyàn. Ó ní kò pé ẹṣẹ́ èmi mò ń ṣan, mo máa ń gbàdúrà, mo máa ń lọ church, mo ń ṣe nǹkan tó ń ṣe, mo ṣáà ń ṣe mo ń try bẹ́ẹ̀ sí mi. Ṣùgbọ́n agbowó òde yẹn béèrè pé kò lè gbójú rẹ̀ sókè, ó gbé ojú rẹ̀ sílẹ̀, kò lè gbé sókè, kò lè wo Ọlọ́run torí pé ó mọ ara rẹ̀ pé èmi ẹni tí ò pé. Gbàtà máa wọ ẹni tó gba ìdáríjì, ẹni tó gba ìtórí àánú gbà, ẹni tó gbé ọkàn rẹ̀ tó rí ọkàn rẹ̀ sílẹ̀ níwájú Olúwa, èyí tó sì gbà pé ohun ẹ̀ṣẹ̀ ó ń bẹ lọ́wọ́ òun pé òun fẹ́ kí Ọlọ́run kó dáríjì. Òun ló lọ pẹ̀lú ìdáláre. Bẹ́ẹ̀ kó mọ ara rẹ̀ láàárọ̀ yìí o, Ọlọ́run mo ṣẹ̀ sí ọ. Bẹ́ẹ̀ ni mo mọ ara mi láàárọ̀ yìí. I acknowledge myself before you. Mo mọ ara mi, mo mọ ìrìn àjò ayé mi, mo mọ bí mo ṣe ń rìn. Ṣùgbọ́n mo bèrè fún àánú. Dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Jẹ́ kí n rí àánú láàrẹ gbà. Orúkọ Jésù kó dáríjì ọ́, kó wá rí àánú gbà. Orúkọ Jésù, Makava Rosa Tetele. Orúkọ Jésù dáadáa. Ọlọ́run orúkọ Jésù dáadáa. Kọ́lọ́run kó dárí àṣírí ní gbogbo jì. Olúwa wọnú ọkàn mi wá. Mú mi ju ẹ̀ṣẹ̀ lọ. Mú mi borí ẹ̀ṣẹ̀. You have said it. He says sin shall not have a dominion over us. Ó ní ẹ̀ṣẹ̀ kì yóò borí wa. Ẹ̀ṣẹ̀ kì yóò borí ayé wa. Orúkọ Jésù, mú mi lágbára lórí ẹ̀ṣẹ̀. Mú mi lágbára lóhun ẹran kó dòkú, kí ẹ̀mí rẹ kó di àyè nínú mi. Orúkọ Jésù, that the flesh, the act of flesh, the thought of flesh, the ways of flesh, èrò ẹran, ìṣe ara kó di òkú, kí ẹ̀mí Ọlọ́run kó wá di àyè. Jẹ́ kí n bẹ̀rẹ̀ gbé ìgbé alààyè pẹ̀lú rẹ. Màá so tó líkábọ̀. Ṣàánú fún mi bàbá. Bèrè fún àánú lọ́wọ́lọ́wọ́ báyìí. Bèrè fún àánú lọ́wọ́lọ́wọ́ báyìí. Mo fẹ́ kó bèrè fún àánú Ọlọ́run. Àánú Ọlọ́run tí ó mú ẹ̀tọ́ rẹ padà wá. Bèrè fún àánú ńlá. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá jẹ́ kánú mi kó ṣe ọ́ o. Olúwa pàṣẹ ohun ayọ̀ fún mi. Bàbá, ọ̀pọ̀lọpọ̀ kú sínú ìyà rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ kú sínú òṣì rẹ̀ sẹ́. Ọ̀pọ̀lọpọ̀ lè jáde nínú ìṣòro ayé rẹ̀ sẹ́. Ọ̀pọ̀lọpọ̀ bẹ́ẹ̀. Ṣùgbọ́n àwọn tó bá mọ Ọlọ́run, àwọn tó sì mẹ́ni tí ó gbẹ́kẹ̀lé, yóò mú wọn jáde kúrò nínú ìṣòro gbogbo. Jẹ́ kánú mi kó ṣe ọ́. Olúwa o, wá ṣòun ayọ̀ fún mi. Bóyá sọ bẹ́ẹ̀. Jẹ́ kánú mi kó ṣe ọ́ lórí ọmọ o. Olúwa wá ṣòun ayọ̀ fún mi. Bàbá, Ọlọ́run kó ṣàánú ayé rẹ o. Ọlọ́run kó ṣàánú iṣẹ́ rẹ wí o. Ọlọ́run kó ṣàánú ilé rẹ o. Kó ráàánú gbà, kó róore ọ̀fẹ́ Ọlọ́run láàárọ̀ yìí. Ó dára fún ọ, ó dára fún ọmọ o. Yíká pápátá, ó dára lórí iṣẹ́ rẹ ni o. O ò ní díyà, o ò ní mọ̀ṣì nínú ọdún yìí. Jẹ́ kánú mi kó ṣe ọ́ o. Lórí ọmọ mi gbogbo, wá ṣòun ayọ̀ fún mi. Pàṣẹ, jẹ́ kánú mi kó ṣe ọ́. Bóyá Olúwa wá ṣòun ayọ̀ fún mi. Bàbá, Ọlọ́run kó ṣàánú rẹ. Ọlọ́run ni ó kó jẹ́ kó rà àdúgbà nínú àdúrà yìí. Bàbá, jẹ́ kánú mi kó ṣe ọ́. Olúwa wá ṣòun ayọ̀ fún mi nínú ọdún yìí kó tó parí. Jẹ́ kánú mi kó ṣe ọ́. Olúwa wá ṣòun ayọ̀ fún mi. Bàbá, jẹ́ kánú mi kó ṣe ọ́ bàbá. Olúwa wá ṣòun
Jésù Olúwa ṣàánú fún mi ayé mi ìjórí àánú lágbà Olúwa ṣàánú fún mi jẹ́ kí n lọ ní ìdáláre láàárọ̀ yìí Olúwa ṣàánú fún mi kí rí ayé mi kó tọ̀ mí wá ẹ̀pọ̀ orúkọ Jésù Olúwa ṣàánú fún mi Olúwa ṣàánú fún mi kí oore kó ṣẹlẹ̀ ní ayé mi sẹ́ ẹ̀pọ̀ orúkọ Jésù Olúwa ṣàánú fún mi kí n bá lọ́wọ́ ogun Olúwa ṣàánú fún mi kí n bá lọ́wọ́ ìjà ènìyàn orúkọ Jésù kí ìmọ̀ òkùnkùn kó di asán lórí mi ní orúkọ Jésù ẹ gbàdúrà sẹ́ Olúwa ṣàánú ayé mi béèrè fún àánú Olúwa ṣàánú fún mi Olúwa bá mi ro ìyà mi ṣàánú fún mi kó ṣàánú fún mi gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa Bíbélì pé Ọlọ́run wo Líà ó wo ìyà tí wọ́n fi ń jẹ lọ́lọ́run wo nítorí she was not loved by ọkọ rẹ̀ ò fẹ́ràn ẹ̀ ọkọ rẹ̀ ò fẹ́ràn pé lọ́jọ́ kọjọ ìwọ tó fáyìn àbúrò rẹ̀ ló bá gbogbo ṣe ká jókòó tì no kó wá sí dáńdẹ̀ no mi fẹ́ rí ẹ kí ló ń ṣe ẹ́ náà wọ́n gbé ẹ fún mi nìyà mi gbọ́ kọ́kọ́ mo fẹ́ bẹ́ẹ̀ ni because she was not loved ìwọ kọ́ mo fẹ́ náà tó ẹ̀ gbà báyìí tó jẹ́ pé kínní Robin Hood tó tàn mí náà ṣé màá dẹ̀ fẹ́rù ẹ̀ ìwọ ọkẹ̀ lọ jókòó síbi kan Rachel wá ń tiẹ̀ wá jókòó sẹ́gbẹ̀ẹ́ Ọlọ́run wá ru ìyá rẹ̀ bó ṣe ń fojú ẹ̀ rí nulẹ̀ and God looked that she was not loved wá ṣàánú fún èmi ò mọ tiẹ̀ náà mi mọ tó ṣẹlẹ̀ nú ayé ẹ̀ I don't know what is happening in your life whether by your family or wà lórílẹ̀‐èdè òun ṣiṣẹ́ òórí nǹkan kan àwọn tí ò yẹ kó sọ̀rọ̀ wọ́n ń sọ̀rọ̀ ibi tó yẹ kó ti sọ̀rọ̀ ó lè sọ̀rọ̀ ńbẹ̀ torí ò ní nǹkan tó fi sọ̀rọ̀ àwọn tó yẹ kó sọ̀rọ̀ wọ́n ń sọ̀rọ̀ ibi tí wọ́n yẹ kó ti sọ̀rọ̀ ó lè sọ̀rọ̀ torí kò sí ohun tó fi sọ̀rọ̀ gbàmí tí èèyàn bá ní nǹkan tó fi sọ̀rọ̀ dákẹ́ ní mèṣọ́nu ní jẹ́ bẹ́ẹ̀ dákẹ́ ní gbà tí ò lè sọ nǹkan kan tó ní nǹkan tó láwó lápò ta ló ń wí bẹ́ẹ̀ yẹn kí ni wọ́n sọ ṣe máa gbé adi ẹ porúkọ Jésù Olúwa ṣàánú fún mi ẹ jẹ́ ráàánú gbà have mercy on me Olúwa jẹ́ kí àánú mi kó ṣèwọ ṣàánú fún mi Olúwa fi àánú wọ ọ̀rọ̀ ayé mi kó yọ mí kó nú ìyà tí mo wà yìí Olúwa fi àánú gbà mí ẹ pe orúkọ Jésù that Lord God of heaven to look at your very situation kó wo ìyà rẹ lónìí kó ṣàánú fún ọ kó ro ìyà rẹ lónìí kó ṣàánú fún ọ ẹ pe orúkọ Jésù Olúwa ṣàánú fún mi Olúwa ṣàánú fún mi kó gbà mí lọ́wọ́ àrùn Olúwa ṣàánú fún mi kó gbà mí lọ́wọ́ ìjà ènìyàn ọmọlọ́lá ni kó gbàdúrà kó béèrè fún àánú ńlá lọ́wọ́ Ọlọ́run béèrè fún àánú ńlá lọ́wọ́ Jésù yìí Ọlọ́run ṣàánú fún mi ẹ ṣàánú fún ayé mi ni ẹ ṣàánú lórí ọmọ mi ni ó yá màmá ń bolo wà mòólì kàmbàlú sàtẹ́lì bàrú sàtẹ́ orúkọ Jésù dára ọwọ́ àánú Ọlọ́run máa bọ̀ wá sórí mi lónìí ọwọ́ àánú Ọlọ́run máa bọ̀ wá sórí ayé mi lónìí béèrè fún àánú Ọlọ́run ó ṣàánú fún ẹni tó ṣàánú fún ó kúkú ń ṣe lẹ́gbẹ̀ẹ́ rẹ is doing it beside you ó ń ṣe láyìíká rẹ ó gbọ́ pé wọ́n ń bímọ ó gbọ́ pé wọ́n ń lọ́kọ ta ni ó mú sí ẹ pọ orúkọ Jésù ṣàánú èmi náà bàbá nkaperu sekaperu kapa orúkọ Jésù ṣàánú èmi náà bàbá ẹ pọ orúkọ Jésù Olúwa má gbàgbé mi ṣàánú mi gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa Ọlọ́run má gbàgbé mi Ọlọ́run má gbàgbé mi lọ́wọ́lọ́wọ́ ìrànlọ́wọ́ nígbà ìpọ́njú ayé mi Ọlọ́run má gbàgbé mi ìwọ ìrànlọ́wọ́ ní ìgbà ìpọ́njú ẹ porúkọ Jésù dìde fún ayé mi kó ràn mí lọ́wọ́ àṣọlọ́tọ̀ eléyìí jù mí lọ nǹkan mìíràn wà jẹ́ńbẹ́tẹ́ ni ó máa ń ju ọwọ́ èèyàn lọ bẹ́ẹ̀ ni mo sọ nǹkan mìíràn wà tó máa ń ju èèyàn láyé tí èèyàn ò lè gbé Ọlọ́run eléyìí jù mí lọ eléyìí jù mí lọ ọwọ́ àṣetì yìí jù mí lọ ọwọ́ àmúbọ̀ yìí jù mí lọ bàbá àìrọ́mọ bí yìí jù mí lọ mélòó ló ti try
oríṣiríṣi ló ti try ayé kò Sátánì òjò wọ́ọ̀kì jáde ó jù mí lọ gbà mí àti ẹ̀fẹ́ give up mi ìtẹ̀ ṣé mọ́ mi ìtẹ̀ kí ni àwọn afẹ́ ṣe suicide ò ṣe kò dá ọ̀run àpáàdì ní mi Bíbélì ò sọ clearly I know that ẹ̀yin ò gbọ́dọ̀ gbẹ̀mí ara ẹ̀ truly the Bible did not say suicide is hell but it's not good because ẹni tó parẹ́ náà kò gbẹ́kẹ̀lé Ọlọ́run náà mọ́ náà ni we lose faith I don't think it's good thing truly Bíbélì ò sọ specifically that ẹni tó ṣe lọ sọ́run àpáàdì o but it's not good I don't believe so kí lèèyàn fẹ́ ṣe kí lèèyàn fẹ́ ṣe ọmọ Ọlọ́run ò gbọ́dọ̀ dánwò ìyáde ẹnu ayé rẹ̀ wá ẹ porúkọ Jésù ẹlòmíì asú ẹlòmíì tí yóò bá lẹ́mìí Ọlọ́run ẹ porúkọ Jésù dáadáa Olúwa gbà mí lọ́wọ́ ìyà yìí Olúwa wo ìyà mi kó fà mí jáde porúkọ Jésù Olúwa wo ìyà mi kó fà mí jáde àwọn ọmọ Ísírẹ́lì wọ́n mú wọn lóko ẹrú Ọlọ́run sọ pé I have seen the work their cry have come to me igbe wọn tọ̀ Ọlọ́run wá igbe mi kò tọ̀ wá lónìí màsá tó lébò gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa fà mí jáde ọmọ Ọlọ́run fà mí jáde ọmọ Ọlọ́run fà mí jáde nínú kòtò tọ́ta jù mí sí ọmọ Ọlọ́run fà mí jáde ó yá wípé fà mí jáde ọmọ Ọlọ́run fà ó yá gbàdúrà fà mí jáde ọmọ Ọlọ́run fà mí jáde nínú kòtò tọ́ta jù mí sí ọmọ Ọlọ́run fà mí jáde ó yá jáde o nínú kòtò ó yá jáde o lọ́wọ́ àìní ó yá jáde o lọ́wọ́ ẹ̀gàn ìyanu ńlá kó ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ nínú ayé rẹ̀ ni ayé yìí kó lẹ́rìí òrèrè sẹ́ ó yá o agbára Ọlọ́run tó kan ayé yìí bàbá o fà mí jáde ọmọ Ọlọ́run fà mí jáde ọmọ Ọlọ́run fà mí jáde nínú kòtò tọ́ta jù mí sí ọmọ Ọlọ́run fà ó gbọ́dọ̀ rí dààmú ó yá ó fà mí jáde ọmọ Ọlọ́run fà lórí ọmọ níṣẹ́ fà mí jáde ọmọ Ọlọ́run fà ó gbọ́dọ̀ rí dààmú tọ́ta jù mí sí ọmọ Ọlọ́run fà mí jáde àìníṣẹ́ ò dá o lórí ẹbí àìrówó náà ò ṣòwò kan rere àìrọ́mọ bí kò dára ó yá bàbá táwọn òkú dúró mọ́wọ́ ìjà yẹn kú lórí ayé àwọn èèyàn ó yá náwó agbára ò kíákíá. Bàbá fà mí jáde ọmọ Ọlọ́run fà mí jáde ọmọ Ọlọ́run fà yé mi jáde nínú kòtò tọ́ta jù mí sí ọmọ Ọlọ́run fà mí jáde bàbá Ọlọ́run mi fà mí lọ́wọ́ Ọlọ́run mi fà mí lọ́wọ́ ó yá kó ran ayé ẹ lọ́wọ́lọ́wọ́ báyìí ìwọ ìrànlọ́wọ́ ńlá Ọlọ́run mi fà mí lọ́wọ́ Ẹlẹ́dàá mi wá gbé mi níjà kíákíá Ọlọ́run mi fà mí lọ́wọ́ lómi jẹ́ ayé àwọn èèyàn yìí nù sẹ́kọ́ lè mọ̀ pé ìwọ lọ́lọ́run ńlá bàbá Ọlọ́run mi fà mí lọ́wọ́ jẹ́ kí ẹ̀gbìn kó parí pátápátá kó sá lọ yányányá Ọlọ́run mi fà mí lọ́wọ́ gbogbo aṣọ ìyà gbogbo aṣọ òṣì Ọlọ́run bọ́ kúrò bàbá mi Ọlọ́run mi fà mí lọ́wọ́
Ọlọ́run ayé àwọn èèyàn yìí lọ́wọ́ wá ràn mí lọ́wọ́ ẹ kó orúkọ Jésù. Olúwa má dùn ó mọ́ mi lè dá ṣe. Olúwa má wòran mọ́ mi lè dá ṣe. Sọ fún Ọlọ́run kó má wò ẹran mọ́. Ọlọ́run wò mi lè dá kíní ṣe. Mi lè dá kíní ní mi lè dá kíní bí. Ọlọ́run mi lè ṣe kíní yìí o. Ràn mí lọ́wọ́ ṣàánú mi. Sọ má dùn ó mọ́ Ọlọ́run má dùn ó mọ́. Mi lè ṣe mọ́ ìrànlọ́wọ́ mi. Ìrànlọ́wọ́ látọwọ́ mi ti pin o. Ìrànlọ́wọ́ àgbà mi Ọlọ́run á fi hàn lẹ̀ jẹ́ ká wo bó ṣe fẹ́ ṣe. Báwo ló sọ pé I can do it like this, I can do it like that. Màá kọ́ àwọn ọmọ yẹn, màá train wọn dáadáa, màá ṣe kíní kan òkè Ọlọ́run òkè ó ṣe tiẹ̀ tán tó bá parí tiẹ̀ màá bẹ̀rẹ̀. Torí ìdí tí ó fi jẹ́ kó fẹ́ parí tiẹ̀ ni pé ògo ẹ̀ kò ní bọ́ pé nǹkan kan bẹ̀. Tó bá sì gbẹ́kẹ̀lé èèyàn ni bọ̀dá mi dádì mi ló wà ń bẹ̀ fún mi gan. Dádì mi ló máa wà ń bẹ̀. Dádì wa ó ní kíní yẹn ó lè fún mi easily báyìí máa gbà lọ́wọ́ dádì. Òkè Ọlọ́run òkè má wọrí. Ọkọ mi ni na is my husband. Ọkọ mi lọ́wọ́ kan tí n bá ti fọwọ́ pa lórí yóò gbé lẹ̀ ni. Ọlọ́run òkè ọwọ́ rẹ̀ máa gbé lọ bẹ́ẹ̀. Hallelujah. Ọlọ́run abẹ́ kó parí tiẹ̀ adákẹ́ parí tiẹ̀ parí ẹ̀ ẹgbẹ́ tó bá parí ẹ̀ máa dìde. Ìgbà tó bá sọ fún pé Ọlọ́run má dùn ìrànlọ́wọ́ mi pin o. Má wò mí ràn mọ́ kó ràn mí lọ́wọ́. Ọlọ́run ó jù mí lọ. Ilé ìga jù mí lọ. Mi má bí ń ṣe mi mọ̀nà tí ń gbé gbà. Mẹ́kọ̀ọ́ pọ̀rúkọ Jésù. Mo gbójú sókè sí Ọlọ́run. Olúwa mi má bí màá ṣe o. Olúwa mi má bí màá ṣe jáde. Ọ̀nà àbáyọ mi ni kó là fún mi. Gbè mí níjà. Mi má bí màá ṣe ó jù mí lọ. Má dùn ó mọ́. Mo ti gbà ó. Màkàbí kasata yaba. Olúwa ilé jù mí lọ. Ó pọ̀ jù mí lọ mi má bí màá ṣe rìn. Olúwa mi má bí màá ṣe mọ́. Mo gbẹ́kẹ̀lé ọ. Mo gbẹ́kẹ̀lé ọ mi má bí màá ṣe rìn o. I surrender at your feet. Mo yọ̀ǹda pátápátá. Mo yọ̀ǹda ọ. Ó yá ràn mí lọ́wọ́. Ọmọlọ́run lánàá kó gbàdúrà. Orúkọ Jésù. Orúkọ mo ti wá títí ní rí. Mo ti surrender bàbá. Ogun yìí jù mí lọ. Ogun yìí jù mí lọ. Ogun eléyìí jù mí lọ. Orúkọ Jésù. Olùgbèjà kó gbé ọ níjà. Ogun eléyìí jù mí lọ. Ọ̀nà líbà kapẹ́lú katayaba. Sọ fún Jésù. Ogun eléyìí jù mí lọ. Mi mọ bí màá ṣe rìn. Ó yá kó dìde fún ìrànlọ́wọ́ rẹ̀. Olúwa ràn mí lọ́wọ́. Má wò mí ràn mọ́. Kó gbè mí níjà. Olúwa ràn mí lọ́wọ́. Kó dé ẹ̀tọ́ ayé mi padà fún mi. Olúwa ràn mí lọ́wọ́. Ibi gíga kó gbé mi débẹ̀. Lánàá kó gbàdúrà pé Jésù Kristi Olúwa wa àmín. Ẹ̀yin tẹ́ ti ṣe prayer yẹn. Ẹ ṣe duty. And also I told us like is free. To like that like button. Kò sí nǹkan tó fi ń ṣe èèyàn. Red and blue. Press it. Hallelujah. Press it. Ọ̀pọ̀lọpọ̀ ò ní tẹ̀ ọ́. And also ọ̀pọ̀lọpọ̀ ò ní ṣíà. Mo máa ń mọ̀. Hallelujah. Pastor òótọ́ ni májà ká ti sọ story o. Ọ̀pọ̀lọpọ̀ ni Pastor jẹ́ ká máa gbàdúrà lọ. Òṣìṣẹ́ nǹkan tó lúwa ní gòṣe tẹ̀ ẹ́. Hallelujah. Kò pọ̀ ju ọwọ́ kan ní pápápá. Share be a blessing. Ẹ porúkọ Jésù. Ìwọ̀gun ayé mi pẹ̀yìn dà lẹ́yìn. Ìwọ̀gun ayé mi pòórá. Ìwọ̀gun alẹ́ ayé ẹni ká bàtà ayé ẹni jẹ́. Ogun mi is just there to destroy. Àgbà tó bá ṣe nǹkan tó ṣe o. Mo ti rí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn rí. Àgbà tó gun yẹn gbé wọn ṣánlẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ. Pé ogun yìí sì borí ẹni yìí. Kò gbúdọ̀ borí ẹ láyé. Mo torí pé o ní Ọlọ́run. Torí pé o sì gbẹ́kẹ̀lé Ọlọ́run kò gbúdọ̀ borí mi. Mi gbúdọ̀ bá kú báyìí Olódùmarè. Mi gbúdọ̀ ogun yóò gbúdọ̀ borí mi. Mi lè dájà ìjà ràn mí lọ́wọ́ bá ń jà á. Fún mi ní ìjà ìṣẹ́gun lónìí. Give me the victory today. Ẹ fún mi ní ìjà ìṣẹ́gun lónìí. Olúwa gbé ìrànlọ́wọ́ dé fún mi. Má wò mí ràn mọ́. Orúkọ Jésù. Mo ti gbà bẹ́ẹ̀. Mi lè dájà. Mo ti gbà bẹ́ẹ̀. Mi lè dá ṣe.
mo ti gbà bẹ́ẹ̀ mi lórùn lọ́wọ́ ìdí tí mo fi ṣàtọ̀ wá nìyẹn. As the Lord tell the Lord that Lord you are going to come to your rescue, that Lord God of heaven to come to deliver you. Ẹran ayé ọmọ mi lọ́wọ́, ẹran iṣẹ́ mi lọ́wọ́, ẹ pe orúkọ Jésù, ẹ ràn mí lọ́wọ́, ẹ mú mi borí, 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 ẹ mú mi borí. Pé Jésù dáadáa, k'Olúwa kó mú ẹ borí. Pé Jésù dáadáa, k'Olúwa kó gbé ọ níjà. Olúwa mú mi borí. Lónìí ni Olúwa mú mi borí. Mú ayé àwọn èèyàn borí. Ẹ borí ogun náà, ẹ borí ogun náà, ẹ borí ogun náà. Lónìí olùgbèjà kó gbé yín níjà. Ogun yẹn kó parẹ́, ogun yẹn kó pòórá, ogun ayé yẹn kó pòórá, let that battle disappear. Ní orúkọ Jésù, ogun náà kó pòórá. Ogun ènìyàn lórí ayé yín lónìí, ní orúkọ Jésù. Ogun ẹ̀jẹ̀, ní orúkọ Jésù. Ogun má ṣe rere, ogun má rọmọ bí, ogun má rọkọ, kó pòórá, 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 kó pòórá. Orúkọ Jésù, kó pòórá. Olùgbàlà, ogun náà kó pòórá. Pé Jésù, ogun náà kó pòórá. Ní orúkọ Jésù, ogun ayé àwọn èèyàn yẹn pòórá lọ́wọ́ wáyé. Ogun adójútì ayé ẹni, ogun aṣọ ayé ẹni dèrò ẹ̀yìn kó pòórá. Ní orúkọ Jésù, kó pòórá. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Gbogbo ẹ̀mí kẹ́mi ohun tí mo wò ní ẹlẹ́dẹ̀. Remember in the scripture gbàtí Jésù àwọn ẹ̀mí kẹ́mi ẹ wọnú ẹ lọ. Ẹlẹ́dẹ̀, praise the Lord. Àdúrósẹ̀rẹ̀ ìyẹn lè gbogbo ẹ̀mí kẹ́mi lórúkọ Jésù kó pòórá. Gbogbo ẹ̀mí kẹ́mi lórúkọ Jésù kó pòórá. Gbogbo ẹ̀mí kẹ́mi ní orúkọ Jésù kó pòórá. Gbogbo ẹ̀mí àjèjì ní àyíká àtàyídà, gbogbo ẹ̀mí náà kó pòórá. Every contrary spirit, every spirit that is not of God, ní orúkọ Jésù, gbogbo ẹ̀mí kẹ́mi, gbogbo ẹ̀mí onílara, ní orúkọ Jésù kó pòórá. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ pé orúkọ Jésù. Olúwa gbẹ̀tọ́ mi fún mi. Ibi tí ògo mi, ibi tó gbé ògo mi sí bá ń gbé jáde. Ibi tó gbé ògo ayé mi sí, ohun tó yẹ kó fi ṣògo, ohun tó yẹ kó fi ṣẹwà láyé táyé ti gbà sọnù. Olúwa gbògo mi jáde fún mi. Lord, release my glory back to me. Olúwa gbògo ayé mi wá. Ohun tó yẹ kó fi ṣògo láyé tí ayé gbẹ̀ṣẹ̀ lé. Ohun tó yẹ kó fi jẹ́ èèyàn tí ayé mú mọ́wọ́. Olúwa gbògo mi jáde fún mi. Ní orúkọ Jésù, ẹ pé orúkọ ògo mi lórílẹ̀-èdè yìí. Ògo ayé ẹ tó fi lò gbà. Ògo tó yẹ kó fi jẹ́ èèyàn. Èyí tí ayé gbà sọ́wọ́, èyí tí ayé mú mọ́wọ́. Olúwa gbògo mi jáde láàárọ̀ yìí. Ògo ayé mi jáde wá. Ògo ayé mi padà wá. Ẹ pé orúkọ Jésù. Ẹ béèrè fún ògo yín láàárọ̀ yìí. Béèrè fún ògo ayé ọmọ rẹ. Olúwa dá ògo ayé ọmọ mi padà. Ní orúkọ Jésù. Olúwa dá ògo ayé ọmọ mi padà. Ní orúkọ Jésù. Olúwa dá ògo ayé ọmọ mi padà. Orúkọ Jésù. Olúwa dá ògo ayé ọmọ mi padà. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Mo gbọ́ bùkún mo rò bẹ́ẹ̀ àbí nítorí mo kọ ìbùkún àárọ̀ síbẹ̀. Àbí nítorí mo kọ ìbùkún àárọ̀ síbẹ̀ mo fi mọ̀ pé bóyá bẹ́ẹ̀ nítorí ìbùkún àárọ̀ ni mo fi fẹ́ sọ̀rọ̀ tí mo fẹ́ sọ. Mo gbọ́ bùkún mi. Àbí bóyá nítorí mo mọ̀ pé torí pé ìbùkún tí mo kọ síwájú ni mò ń rí. Pásítọ̀, ìbùkún tẹ́ kọ síwájú, ìbùkún àárọ̀ tẹ́ kọ síwájú ló di ìbùkún mi. Ó possible. Hallelujah. Ṣùgbọ́n ìwọ tó bá ń jẹ́ bẹ́ẹ̀, kọ́wọ́ Ọlọ́run kó dáwọ́ lé ọ. Bùkún mi. Lórúkọ Jésù, ọwọ́ Ọlọ́run kó dáwọ́ lé ọ. Ìrìn àjò rẹ ò ní dàrú. Ayé ò sì ní bàjẹ́.
ìrìnàjò rẹ ò ní dàrú, ayé ò sì ní bàjẹ́. Ìrìnàjò rẹ ò ní dàrú, ayé ò sì ní bàjẹ́. Ìrìnàjò rẹ ò ní dàrú, ayé ò sì ní bàjẹ́. Ìrìnàjò yín ò ní dàrú, ayé ò sì ní bàjẹ́. Ìrìnàjò yín ò ní dàrú o, gbogbo èèyàn tí ń bẹnu àdúrà yìí. Ìrìnàjò ayé yín ò ní dàrú, ayé ò sì ní bàjẹ́. Ògo Olúwa kó farahàn, bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Ìgbà míì tí bá ń wòyàn mo ṣe rí orúkọ yìí, orúkọ tó ń jẹ́ Olúwa yìí, OSUN lórúkọ Jésù. Mo ṣe wo orúkọ yẹn and just mo lórúkọ mi, I see many names, sometimes I can look at your name. Mo gbàdúrà fún ẹni yẹn lórúkọ Jésù, kó wọ Ọlọ́run kó kàn yín lórúkọ Jésù. Bẹ́ẹ̀ ti mẹ́tí mo sọ, mi ìfẹ́ dá tán. Lórúkọ Jésù, ọwọ́ Ọlọ́run kó kàn yín. Thank you my daddy, thank you my daddy, thank you Jesus. Ayé yín kó kó nu pàǹtí, ayé ẹni yẹn bẹ́ẹ̀ ti gẹ̀ẹ́tì bẹ́ẹ̀ ti gẹ̀ẹ́tì mo bẹ́ sọ̀rọ̀. Ayé yín kó kó nu pàǹtí ní àyíká pàkúrà pàkó ṣàtà. Àyíká yín kó lóa kó tú àyíká yín ṣe. Ẹni tí mo ń bá wí yẹn o, mi ò bóyá tí mo pẹ́ yìí mo bá mi àbí kí n dárúkọ yín tán ni. Lórúkọ Jésù, àyíká yín kó lóa kó tú ṣe. Orúkọ yín SOSUN ẹ̀fìyẹ́lẹ̀ hallelujah. Àyíká yín mo tún gbàdúrà kó lóa kó tú àyíká àgbègbè tí àyíká ọ̀run kó tú ṣe. Ní orúkọ Jésù, ọ̀run kó tú ṣe. Ọ̀run kó tú ṣe. Ohun ńlá kó ṣẹlẹ̀, ohun ńlá kó ṣẹlẹ̀, ohun ńlá kó ṣẹlẹ̀. Gbọ́ àdúrà lórúkọ Jésù. Àdúrà tí mo gbà fún yẹn kó rí bẹ́ẹ̀ fún yín, kẹ́ ẹ rí pàṣẹ àdúrà yẹn o. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Olúwa. Ẹ pé orúkọ Jésù. Olúwa fún mi ní ògo mi kí n fi gbé ohun ńlá ṣe. Olúwa dá ògo mi padà. Remember you are a spirit being. Ọ̀tá náà tó ń ṣayé ó ń bá ẹ̀mí rẹ̀ jà ní. Olúwa jọ̀ọ́, there's another world beyond your word. Ayé kan tó wà tó ju nǹkan tó lè fojú rí lọ. Èyí tó ń darí ayé ẹni. Wọ́n ní ayé kan wà tó tún ju ayé kan tó yàn fojú rí lọ. Ayé kan wà, there's another world tó ju nǹkan tó yàn fojú lọ. Ẹ pe orúkọ Jésù. Olúwa fún mi ní ògo mi, dá fún mi ní ògo láti gbé ohun ńlá ṣe. Fún ọmọ mi ní ògo rẹ̀ láti lè ṣe ohun ńlá. Ohun ńlá kò gbọdọ̀ jìnnà sí ayé mi mọ́. Ohun ńlá kò gbọdọ̀ jìnnà sí ọ̀nà mi mọ́. Ohun ńlá kò gbọdọ̀ jìnnà sí ìrìn àjò mi mọ́. Ẹ yẹ pé orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Olúwa dá ògo ayé mi padà kí n lè fi gbé ohun ńlá ṣe. Fún ọmọ mi lógo rẹ̀. Fún mi lógo mi lórílẹ̀-èdè yìí. Olúwa fún mi ní ògo mi lórílẹ̀-èdè yìí. Lánàá kò pé Jésù, Lord give me my glory in this country. Olúwa fún mi ní ògo mi ní ìrìn àjò mi o. Láàrin ẹbí fún mi ní ògo tèmi. Fún mi lógo ọ̀tọ̀ lógo oòrùn, ọ̀tọ̀ lógo òṣùpá. Ilé àbàkú ṣàtẹ ìwọ lógo tiẹ̀ gbà. Ẹ dá ògo mi padà fún mi. Dá ògo mi padà fún mi. Dá ògo ayé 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 mi padà fún mi. Ní orúkọ Jésù. Dá ògo ayé mi padà fún mi. Ní orúkọ Jésù. Dá ògo ayé mi padà fún mi. Dá ògo ayé mi padà fún mi. Ní orúkọ Jésù. Dá ògo ayé mi padà fún mi. Ní orúkọ Jésù. Dá ògo ayé mi padà fún mi. Ní orúkọ Jésù. Dá ògo ayé mi padà fún mi. Àní gbàdúrà kó Olúwa kó dá ògo ayé rẹ padà fún ọ. Kó o lè ṣe ohun ńlá tó yẹ kó o ṣe. Kó o lè wà níbi tó yẹ kó o wà. Kó o lè ní ohun tó yẹ kó o ní láyé. Dá ògo náà padà. Olúwa dá ògo náà padà. Láàárọ̀ ilẹ̀ dá ògo ayé wọn padà. Ní orúkọ Jésù. Dá ògo ayé wọn padà. Ẹ gbògo yín padà. Ẹ gbògo yín padà. Láti lè fi lọ́kọ láyé. Ẹ gbògo yín padà. Láti lè fi bímọ. Ẹ gbògo yín padà. Láti lè fi ṣe rere. Ní orúkọ Jésù. Ọmọ rẹ kó gbògo rẹ padà. Iṣẹ́ rẹ kó gba ògo padà. Lípa pápátàtà. Ìrìn àjò rẹ kó gba ògo padà. Rí ògo rẹ gbà. Rí ògo rẹ lò. Rí ògo rẹ gbà. Rí ògo rẹ lò. Rí ògo rẹ gbà. Rí ògo rẹ lò. Ní orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Orúkọ Jésù dáadáa.
Olúwa dá ògo mi padà. Ẹ fún mi lógo mi. Àkùkọ funfun, àkùkọ funfun, ó funfun àkùkọ adìẹ, ó funfun láláwó, adìẹ funfun ni. Àkùkọ adìẹ, ó funfun lákọ adìẹ, funfun. Hallelujah. Àkùkọ adìẹ yóò funfun, very white. Àkùkọ adìẹ ni, ó funfun. Ẹ pe orúkọ Jésù. Dá ògo mi padà fún mi. Dá ògo mi padà fún mi. Dá ògo mi padà fún mi. Olúwa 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 dá ògo mi padà fún mi. Ní kòtárì bàkàsádà. Olúwa dá ògo mi padà fún mi. Olúwa níyì. Olúwa dá ògo mi padà fún mi. Orúkọ Jésù dáadáa. Olúwa dá ògo mi padà fún mi. Ní orúkọ Jésù. Olúwa dá ògo mi padà fún mi. Ní orúkọ Jésù. Kí ọmọ mi kó má ṣe jẹ. Ní parapata. Kí ayé mi di kó má ṣe jẹ fún ọ̀tá o. Kí n di kò ṣe pa. Kí n di kò ṣe jẹ o. Kò ṣe pa. Kí n di kò ṣe pa. Kí n di kò ṣe pa. Orúkọ Jésù. Kí ayé kó di kò ṣe pa. Bèrè fún ògo ayé ẹ. Bèrè fún ìrànlọ́wọ́ ńlá. Kí ògo kó padà wá. Ẹ fún mi ní ògo mi láàárọ̀ yìí. Ẹ fún ọmọ mi lógo rẹ̀ láàárọ̀ yìí. Àkókò ò gbúdọ̀ lọ́mọ lọ́wọ́. Àkókò ò gbúdọ̀ sọnù mọ́ mi lọ́wọ́. Àkókò ò gbúdọ̀ lọ́mọ lọ́wọ́. Àkókò ò gbúdọ̀ sọnù mọ́ lọ́wọ́. O ìgbà lónígbà ń lò ní orúkọ Jésù. Ìgbà rere wọlé tọ̀ mí wá. Àkókò mi ò gbúdọ̀ sọnù. Kí n di kò ṣe é pa. Kí n di kò ṣe é jẹ. Ó yá. Kó kí n di kò ṣe é wò lójú. Ó yá gbàdúrà ní paropata. Kó o di kò ṣe é pa. Kó o di kò ṣe é jẹ. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Yìí Makalia Sandayabo. Thank you, my Father. Jésù Olúwa wa. Àmín. Mo gbàdúrà fẹ́ nìkan lọ́wọ́. Gbogbo oró ọ̀tá lára rẹ̀. Oró ọ̀tá. Gbogbo oró ọ̀tá tí máa ń rìn kiri lára ẹni. Gbogbo oró ẹ̀. Oró ọ̀tá. Ìgbà míì ogun yìí ò ní ogun kan tọ́lọ́wà kan fún yàn ṣẹ́gun. Ṣùgbọ́n ìyẹn kí èèyàn má rí fìfí rí ẹ o. Ìsọdà ìgbà míì tọ́lọ́wà bá fún yàn ṣẹ́gun lórí ogun míì tí òjò pààyàn. Ìyẹn pé kó má fìyàn gbà míì. Ó lè fìyàn ṣùgbọ́n ó lè má borí. Ṣùgbọ́n mo wá gbàdúrà fún ẹnìkan lọ́wọ́lọ́wọ́ báyìí. Gbogbo oró ọ̀tá ní àti máa ń rìn lára ẹni. Gbogbo oró ọ̀tá. Gbogbo oró rẹ̀ tí máa ń rìn lára èèyàn. Ní àgọ́ ara ẹni tí máa ń rìn ká. Gbogbo oró ejò. Gbogbo oró ọ̀tá. Ìtí ń rìn lára ẹni. Ní orúkọ àlejò ní ó yá jáde. Àmín. Ó Màṣáìdà káfàrú sàté. Ó pàṣẹ ní orúkọ Jésù. Ọmọ Ọlọ́run alààyè. Lórúkọ Jésù Kristi Násárẹ́tì. Ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì. Ọmọ Ọlọ́run alààyè. Ní orúkọ Jésù. Gbogbo oró ọ̀tá. Ní orúkọ Jésù. Gbogbo oró ọ̀tá. Ó yá kó jáde. Àmín. Gbogbo oró ọ̀tá. Ní orúkọ Jésù. Ó yá kó jáde. Àmín. Ṣàmì dáadáa. Gbogbo oró ẹni bí. Gbogbo oró ìgbèkùn. Máìlì káfàlú sàté. Mo pàṣẹ ní orúkọ Jésù Kristi Násárẹ́tì. Ó yá kó jáde. Àmín. Mo pàṣẹ ní orúkọ Jésù Kristi Násárẹ́tì. Gbogbo oró ọ̀tá tí ń rìn lára ẹni. Gbogbo oró ẹni bí ètí rìn lára ẹni. Gbogbo oró ikú màkìlà bàkú ṣàtà. Gbogbo oró àrùn máa ń tó ìgbìgbì Jésù ti gbé ikú mi ní ìṣẹ́gun. Ní nànàmọ́kọ́ fàwọ́ sàté. A sì ti fi ẹ̀jẹ̀ rẹ̀ rà ọ́ padà. Gbogbo oró ọ̀tá. Gbogbo ọfà ojú oorun. Oró rẹ̀. Gbogbo ọfà ojúkorojú. Gbogbo atẹ́gùn òkùnkùn. Oró rẹ̀ ní ara rẹ̀. Oró rẹ̀ lórí iṣẹ́ rẹ̀. Líparópa títètè. Màgàlàbà tútè gábà. Ní orúkọ Jésù kó jáde. Àmín. Kí iná Ọlọ́run kó mú lọ́wọ́lọ́wọ́ báyìí. Àmín. Gbogbo oró náà kó jáde. Àmín. Gbogbo oró náà kó jáde. Àmín. Ẹ rí ìtúsílẹ̀ gbà. Àmín. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Wọ́n tó ti ẹ o
ìwọ tó ti ṣe àpẹẹrẹ ẹ̀ ṣe dáadáa pàápàá bá mi ṣe Jésù ayé ń wò mí mọ́ ọ lára bá mi ṣe Jésù ayé ń wò mí mọ́ ọ lára ọwọ́ rẹ̀ dà. mo ní bá mi ṣe Jésù ayé ń wò mí mọ́ ọ lára o bá mi ṣe Jésù ayé ń wò mí mọ́ ọ lára wọ́n ní mo tutù gbàdúrà wọ́n ló tutù wà mẹ́ o ẹ̀rọ owó ti wà lórí Facebook ẹ̀ ó tutù gbàdúrà mẹ́ o ó tutù ṣí ẹ̀ Olódùmarè ṣe bá mi ṣe Jésù ayé wò mí mọ́ ọ lára bá mi ṣe Jésù ayé wò mí mọ́ ọ lára wọ́n wò mí lọ́mọ Ọlọ́run ni mí wọ́n wò ọ́ kó gbàdúrà ọ̀sán lóru ọmọ tó kéwọ́ Ọlọ́run ní gbogbo ọ̀nà ọmọ tó gbẹ́kẹ̀lé sẹ́ bàbá bá mi ṣe Jésù ayé wò mí mọ́ ọ lára bá mi ṣe Jésù ayé wò mí mọ́ ọ lára bá mi ṣe Jésù Olódùmarè ayé wò mí mọ́ ọ lára bá mi ṣe Jésù ayé wò mí mọ́ ọ lára kò bá wí bẹ́ẹ̀ ẹlẹ́dàá rẹ ni o gbúdọ̀ bá rìn kójú tí ó tì ọ́ o gbúdọ̀ pé lọ́lọ́run rẹ kò jìyà láyé alágbára ni ọ́ Olódùmarè bàbá ìnana máa kó bẹ̀rù sẹ́tẹ̀ oníṣẹ́gun ni ọ́ Ọlọ́run mi ńlá ayé ó bèrè ìnana máa kú ṣe tètè àdàràbàkò má jẹ́ káyé bèrè pé wọ́n dà bàbá mi má jẹ́ káyé sọ pé wọ́n dà lórí ayé àwọn èèyàn yìí. Bóyá dìde ọwọ́ agbára hàn. Bóyá dìde lọ́wọ́ ìṣẹ́gun ńlá. Bóyá dìde jẹ́ káyé rí pé ìwọ ni Ọlọ́run tó lágbára ṣẹ́. Bá mi ṣe Jésù ayé wò mí mọ́ ọ lára. Bá mi ṣe Jésù ayé wò mí mọ́ ọ lára. Má jẹjẹ ní ọdún, má jẹjẹ ní oṣù. Ayé wò mí mọ́ ọ lára o. Bá mi ṣe Jésù ayé wò mí ó yá sọ fún un. Ayé wò mí mọ́ ọ lára. Ayé wò mí mọ́ ọ lára. Wọ́n ní wọ́n lọ́lọ́run mi. Bàbá mi máa ayé wò. Wọ́n wò mí tó gbà jáde. Wọ́n wò bí wọ́n ṣe ṣe ayé wò. Ayé dúró Olódùmarè ó bá mi ṣe Jésù. Ayé wò mí mọ́ ọ lára. Bá mi ṣe Jésù jẹ́ kó yọrí sí rere. Bá mi ṣe Jésù jẹ́ kó yọrí sí rere. Bá mi ṣe Jésù kó yọrí sí rere. Bá mi ṣe Jésù kó yọrí. Sọ fún Jésù. Bá mi ṣe Jésù kó yọrí sí rere. Bá mi ṣe Jésù ní kíákíá àkókò tí ó yẹ mí rè. Bá mi ṣe tètè Jésù kó yọrí sí rere. Bá mi ṣe Jésù kó yọrí sí dáradára. Bá mi ṣe Jésù kó yọrí sí rere. Bá mi ṣe Jésù kó yọrí. Sọ pé Jésù bá mi ṣe Jésù kó yọrí sí rere. Bá mi ṣe sọ fún Ọlọ́run kó yọrí sí rere. How many of you have tried your best? What do you try best there? Let me see. Raise up your hand. Now what is okay? How many of us you have tried your best? Or you have waited enough? Ọdún kìíní, ọdún méjì, ọdún mẹ́ta. Tí ẹ bá ti nǹkan tó bá ti ń jọ ọdún kan náà kó máa ń súnyàn. Mélòó ọdún tó pọ̀. How many of you that you have put your best? Mo ti ṣe, nǹkan tí mo mọ̀ ni mo ti ṣe. Nǹkan tí mo mọ̀ pé mo lè ṣe mo ti ṣe o. Kí o tún kù. Nǹkan tí mi mọ̀ ni mo mọ̀ tí mo ti ṣe. Ẹ pe orúkọ Jésù. Bá mi ṣe ayé ń retí. Wọ́n ṣàṣọ pé àwọn tó bá gbẹ́kẹ̀lé ìwọ Ọlọ́run
ojú kì yóò tì wọ́n. Gbà mí lọ́wọ́ ìyà yìí, gbà mí lọ́wọ́ ìyà yìí. Má jẹ́ ayé fi ẹ̀tọ́ mi dùn mí mọ́. Gbogbo ẹni tó mọ̀ pé tinú á dùn tó bá bímọ, gbogbo ẹni tó mọ̀ pé inú á dùn tó bá níṣẹ́, tó wá fi iṣẹ́ yẹn dùn ẹ má jẹ́ oríṣẹ́ ṣe o, ẹ jẹ́ kó máa wáṣẹ́ káàkiri o. Gbogbo ẹni tó bá mọ̀ pé tó bá lówó lọ́wọ́ tí sísá yẹn bá dẹ̀ lówó á ná ìsájẹ́ èèyàn tó bá wà lọ́wọ́ ẹ̀, wọ́n ti mọ̀ pé owó tó yẹ kó wà lọ́wọ́ ẹ̀ yẹn tó yẹ kó fi jẹ́ èèyàn yẹn ni ọ̀fẹ́ kó rí. Tó bá dẹ̀ ní ọkọ as a nice woman, obìnrin dáadáa ni bó ṣe ń rọ àmàlà ló ń tẹ̀bà, bẹ́ẹ̀ ni obìnrin dáadáa ni kò lè fi ṣùgbọ́n ọkọ yẹn wọ́n jẹ́ orí, bẹ́ẹ̀ ni tó bá dẹ̀ lọ ọmọ bó ṣe ṣèké ọmọ tó bá gbọ́ ọmọ kan báyìí rége lọmọ ń dòó sẹ́yìn rẹ̀, ṣùgbọ́n ọmọ náà jẹun jẹ́ orí bí. Ẹ pọ orúkọ Jésù, bá mi ṣe. Olúwa mo ti tiraka tó, mi ì mọ bí màá ṣe ṣe mọ́. Ọlọ́run àwọn èèyàn ń tọ̀ wá, bá mi ràn wọ́n lọ́wọ́. Wọ́n wá ìrànlọ́wọ́ wa ni, ìrànlọ́wọ́ ni mo wá láàárọ̀ yìí. Ọlọ́run àánú ni mo wá o. Ẹ pọ orúkọ Jésù, orí ọ̀fẹ́ rẹ ni mo pè fún. Ẹ pọ orúkọ Jésù, mo ti tiraka títí, mo ti lelelele ọwọ́ mi ò bá ń fọwọ́ rẹ fà á. Ai Makai Paul Saida, bá ń fọwọ́ rẹ fà fún mi. Mo wá kiri o, bá ń wọ jáde. Lọ agbára rẹ lórí ọ̀rọ̀ mi lónìí, lọ agbára ìṣẹ́gun rẹ lórí ọ̀rọ̀ mi lónìí, lọ agbára ìdáǹdè rẹ lórí ọ̀rọ̀ mi lónìí, lọ agbára rẹ ìṣẹ́gun rẹ lórí ọ̀rọ̀ mi lónìí. Ọmọ náà lanu kó gbàdúrà. Mo tiraka títí o, mo sáré ká títí o. Màkú pẹpẹ sàtà, ìgbìyànjú mi ò tó. Ẹkún mi ò gbà mí. Ẹlòmíì ti sunkún, ojú rẹ ti yọ bọ̀lì. Makai Paul Saida, ẹlòmíì ti ronú títí, nǹkan mi ti dé, oògùn ní fi ń gbé báyìí, gbàtí àpòrònú ti pọ̀. Andele bako pẹ̀rọ sàtà, andele bako pẹ̀rọ sẹ̀kẹ̀tẹ̀kẹ̀bọ̀. Olúwa má jẹ́ jìyà yìí, gbà mí. Mo tiraka títí o, lànà àbáyọ mi. Olúwa ṣe fún àwọn èèyàn yìí rè, ẹ̀yin ogun ọ̀run ẹ ṣe fún wa. Ẹ má jẹ́ ó pẹ́ jù ní orúkọ Jésù. Ẹ má jẹ́ ó ta ṣògo, ẹ má jẹ́ ta lẹ́nu ọ̀rọ̀ lórí ayé wọn. Ẹ pè wọ́n níjà, ṣèbó ló fẹ́ tú àwọn èèyàn sílẹ̀ ni. Olúwa ṣèbó tó kó fẹ́ já ìdè ni. Ó tó sọ fún mi ni o, ní orúkọ Jésù. Ṣèbó ló fẹ́ gba àwọn èèyàn lání. Ṣèbí iṣẹ́ rẹ sọ pé ó fẹ́ sọ, ṣèbí iṣẹ́ rẹ ló sọ pé ó fẹ́ ṣe. Ní orúkọ Jésù, ìwọ ló níṣẹ́, wọ́n ti dé. Ṣèbí wọ́n ló sọ pé ó fẹ́ ṣiṣẹ́, ìwọ ló ní kí ó fẹ́ ṣiṣẹ́. Ìlì máa kó bẹ́ẹ̀ rọ́ṣàtà, màá ní barúkà bí ó kọ paliẹ̀bọ̀. Àwọn èèyàn ti dé. Ní orúkọ Jésù, ó yá bẹ̀rẹ̀ sí bọ́ aṣọ ọ̀yà dànù. Ní orúkọ Jésù, ìwọ tó sọ pé ó fẹ́ tú sílẹ̀, ìwọ tó sọ pé ó fẹ́ já ìdè, ìwọ tó pé àwọn èèyàn wà ní ìgbèkùn, tó ló fẹ́ tú àwọn èèyàn sílẹ̀. Àwọn èèyàn tí òrìṣẹ́ ti dé, àwọn tó sunkún lórí ọkọ ti dé, tí wọ́n ọ̀rọ̀ kọ, àwọn tó ọ̀tọ́ tí ìbímọ. Nínú orúkọ Jésù, àwọn tí ogun ayé ń léka nígbà rúbà kàpàkàpà, wọ́n ti dé o. Ní ìgbà ayé tiẹ̀, gbàtọ́ wá, gbogbo wọn fi ayọ̀ lọ. Ní orúkọ Jésù, ìwọ oníṣẹ́ o, ìwọ oníṣẹ́ ńlá, ìwọ Jésù, Makali Bakusate, ó yá ṣiṣẹ́ agbára, ṣiṣẹ́ agbára, ṣiṣẹ́ agbára, ṣiṣẹ́ agbára, ṣiṣẹ́ agbára, ṣiṣẹ́ agbára lórí Mọ́táyọ̀, ṣiṣẹ́ agbára ní orúkọ Jésù lórí Kúnmi, ṣiṣẹ́ agbára lẹ́pẹ̀rọ̀sàtẹ, ṣiṣẹ́ agbára, ṣiṣẹ́ agbára, ṣiṣẹ́ agbára ní Pátátà, nítorí Mọ́túráyọ̀, ṣiṣẹ́ agbára, ṣiṣẹ́ agbára, ṣiṣẹ́ agbára, ṣiṣẹ́ agbára lórí Ìgbẹ́kẹ̀lé, ṣiṣẹ́ agbára bàbá, ṣiṣẹ́ agbára Màsáìlà Kàpíùrìà lórí ayé àwọn èèyàn yìí. Bàbá ṣe òdòdó rẹ ò ní rẹ̀ dànù. Mo gbàdúrà fún ọ, òdòdó rẹ ò ní rẹ̀ dànù, òdòdó rẹ ò ní rẹ̀ dànù, òdòdó rẹ ò ní rẹ̀ dànù. Ní orúkọ Jésù, kò ní rẹ̀ dànù. Ọjọ́ wò bí òdòdó ní orúkọ Jésù, kò ní rẹ̀ dànù, kò ní rẹ̀ dànù. Lójú rẹ kò ní rẹ̀ dànù, lójú rẹ kò ní rẹ̀ dànù, kò ní rẹ̀ dànù. Òdòdó rẹ kò ní rẹ̀ dànù, òdòdó rẹ kò ní rẹ̀ dànù, òdòdó rẹ kò ní rẹ̀ dànù. Ohun àmúṣògo rẹ ò ní bàjẹ́, ohun àmúṣògo rẹ ò ní bàjẹ́, ohun àmúṣògo rẹ ò ní bàjẹ́. Lójú rẹ yìí kò ní bàjẹ́, kò ní bàjẹ́, kò ní bàjẹ́, kò ní bàjẹ́.
bàjẹ́ òdòdó rẹ̀ kò ní rẹ̀ dànù òdòdó rẹ̀ kò ní rẹ̀ dànù ohun àmúṣògo rẹ̀ lójú rẹ̀ kò ní bàjẹ́ ò ní sunkún ìmọ̀ yìí Olúwa yí dànù ètè yìí Olúwa sọdásá ìmọ̀ yìí Olúwa yí dànù masai dàbà kọ́mdélé kò sáde mo pa ní àṣẹ mo gbàdúrà fún ẹnìkan lọ́wọ́lọ́wọ́ ohun yìí kò ní jáde lẹ́nu rẹ̀ pé Olúwa ó dẹ̀ tún mọ̀ mí ló dẹ̀ tún ṣe lè fún mi mo bá ohun yẹn wí ohun yẹn ò ní jáde lẹ́nu rẹ̀ pé Olúwa ó dẹ̀ mọ̀ nǹkan tí mo wà ló dẹ̀ tún ṣe lè fún mi mílíà káfàlú sàtẹ́lì bàkúṣàtà ọ̀rọ̀ yẹn di asán lórí rẹ lónìí o ọ̀rọ̀ yẹn lórí ọmọ ọ̀rọ̀ yẹn di asán kò ní jáde lẹ́nu rẹ ò ní rí sọ ò ní rí ọ̀rọ̀ yẹn sọ èmi pa ní àṣẹ ọ̀rọ̀ yẹn ò ní jáde pé ìwọ Ọlọ́run ó dẹ̀ tún mọ̀ mí ló tún ṣe lè fún mi káàrí paul ṣáìdà ohun yẹn bàjẹ́ lórí ayé rẹ rere ni ó jà Olúwa ó tún dá mi láre ni ó jẹ́ Olúwa ó tún ṣe mí lógo ni ó jẹ́ Olúwa ó tún dá mi lọ́lá ni ó jẹ́ lórí ayé rẹ ohun ti ẹnìyẹn o sọ pé mo gbà á ohun ti ẹnìyẹn o Olúwa ohun tàwọn èèyàn rè o ní orúkọ Jésù pé o tún ṣe wọ́n lọ́lá ni Olúwa ó tún ṣe mí lọ́lá ni Olúwa ó tún ṣe mí lẹ́ni yìí ni Olúwa ó tún ṣe mí lẹ́ni ògo ni ohun ti ẹnìyẹn o ní orúkọ Jésù ohun ti ẹnìyẹn o ní orúkọ Jésù ohun ti ẹnìyẹn o ní orúkọ Jésù ohun ọmọ rẹ nìyẹn o ní orúkọ Jésù ó ní àwùjọ màsódò bàkúsàtàdà màkóbẹrù pẹtótòtò ó ní ìró ayọ̀ láwùgbọ́ láwùjọ àwọn olódodo ṣebí ọ̀rọ̀ Ọlọ́run nìyẹn ìró ayọ̀ lórúkọ Jésù gbogbo ayé yóò gbọ́ nínú iṣẹ́ mi ìró ayọ̀ lórúkọ Jésù gbogbo ẹbí yóò gbọ́ lórí ayé mi sọ bẹ́ẹ̀ ìró ayọ̀ lórí ọmọ lórúkọ Jésù gbogbo ayé yóò gbọ́ lórí ilé wọn gbúdọ̀ gbọ́ ìbànújẹ́ ìró ayọ̀ lórúkọ Jésù gbogbo ayé yóò gbọ́ lórí ilé mi sọ bẹ́ẹ̀ ìró ayọ̀ lórúkọ Jésù gbogbo ayé yóò gbọ́ lórí iṣẹ́ mi óyá ìró ayọ̀ bàbá lórúkọ Jésù gbogbo ayé yóò gbọ́ lórí ilé lórúkọ Jésù mo pàṣẹ ìró ayọ̀ bàbá o lórúkọ Jésù gbogbo ayé yóò gbọ́ lórí iṣẹ́ mi. Mo gbàdúrà ní ìró ayọ̀ la ó gbọ́ láwùjọ àwọn olódodo Ọlọ́run Ísírẹ́lì jẹ́ kí ìró ayọ̀ kó dúnnú ayé àwọn èèyàn yìí àní gbọ́ ìbànújẹ́ àní gbọ́ ibi Olúwa yóò ràn yín lọ́wọ́ Olúwa yóò gbè yín níjà Olúwa yóò fi ọ̀tá yín ṣe ẹ̀yẹ ṣàmì dáadáa ọ̀tá ilé ọ̀tá òde amọ̀nìṣẹ́ni tí ń bẹnu ayé rẹ amọ̀nìṣẹ́ni bá ń dárò máa kó sotòtè adé ẹni lọ́wọ́ afọ̀nà rẹ ayé ẹni tó tún máa ń gba wájú tó ń dèèyàn lọ́wọ́ ẹni tó sọ pé lọ gba bí ètò máa ń ṣáájú rẹ lọ bẹ̀ á tún lọ dín nǹkan mọ́ ọ lọ́wọ́ tó fẹ́ sọ ẹja láì máa ń ṣe ní orúkọ Jésù Olúwa kó dójú tì wọ́n amọ̀nìṣẹ́ inú ayé rẹ kó Olúwa kó fi wọ́n ṣe ẹ̀yẹ ní orúkọ Jésù kó Olúwa kó fi wọ́n ṣe ẹ̀yẹ ìyanu yín kó ṣẹlẹ̀ ó yẹ ẹ rí àánú gbà ẹ rí orí ọ̀fẹ́ ńlá eléyìí tẹ́ bá Ọlọ́run sọ lórí ọ̀rọ̀ ayé yín eléyìí tẹ́ bá Ọlọ́run sọ lórí ọmọ yín eléyìí tẹ́ bá Ọlọ́run sọ lórí ìní yín ẹ torí ẹ bá sọ kí bí má bàa ṣẹlẹ̀ ni ẹ ké pé kí ọ̀tá má bàa ṣògo ẹ fọ̀rọ̀ yín lọ pé kó lè dára ni ní orúkọ Jésù bó ní kó rí bẹ́ẹ̀ ní orúkọ Jésù kó rí bẹ́ẹ̀ ó yẹ gba ìtúsílẹ̀ o ẹ gba ìtúsílẹ̀ o ẹ gba ìtúsílẹ̀ lọ́wọ́ àrùn ẹ gba ìtúsílẹ̀ lọ́wọ́ ikú àìtọ́jọ́ ẹ gba ìtúsílẹ̀ ní orúkọ Jésù ẹ ní rí ìbànújẹ́ ayọ̀ jẹ́ titi yín ohun ògo jẹ́ titi yín
ẹ̀rí pàṣẹ àdúrà, ẹ̀rí ògo àdúrà, ẹ̀rí ẹwà àdúrà. Ohun tó ṣe pàtàkì nìyẹn, kéèyàn rí pàṣẹ àdúrà. Kó sì ohun tó tàdúrà fi dá nìyẹn, káàdúrà ohun tó ń gbéyàn gbàdúrà tí nǹkan ò jáde kò tí ì pé. Ní orúkọ Jésù, àdúrà yín kó gbà, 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 àdúrà yín kó gbà. Ẹ ráàánú gbà, ẹ rí orí ọ̀fẹ́, ẹ rí ògo gbà, ìyanu kó ṣẹlẹ̀, bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín. Kó Olúwa kó dáwọ́lé yín o, ọwọ́ Olúwa kó wà lára yín, ọwọ́ ọ̀tá kó kúrò. Ẹ rí ìyanu yìí, kẹ̀dẹ̀ padà pẹ̀lú ẹ̀rí ńlá. Ó yá bèrè ohun tẹ́ fẹ́ lọ́wọ́ Ọlọ́run, bẹ́ẹ̀ àti ìsọ̀n tẹ́ bẹ́ẹ̀ mi abẹ́, ó yá ẹ fẹ́ nọ́ra yín sọ̀n tẹ́ fẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Pé Olúwa, mo bèrè ìrànlọ́wọ́ lọ́wọ́ rẹ lórí ọmọ mi ni. Olúwa, mo bèrè ìrànlọ́wọ́ rẹ lórí iṣẹ́ mi ni. Jẹ́ kí ayé mi kó rí àánú lágbà. Ó yẹ sọ̀n tẹ́ fẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ó yẹ sọ̀n tẹ́ fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bá Ọlọ́run sọ, má sọ pé ẹ ti sọ yẹ tẹ́lẹ̀ o. Rán létí, rán létí. Ẹ jẹ́ kí ayọ̀ mi kún lórí ilé yìí Olódùmarè. Gbogbo ẹni tó ní interview, Olúwa bá yín ṣe. Ọjọ́ interview kó Olúwa kó bá àánú pàdé. Ọjọ́ náà k'Ọlọ́run kó bá yín ṣe. Gbogbo ẹni tó ń béèrè fún ìwòsàn kó gba ìwòsàn. Ohun tẹ́ ń sọ yẹn kó Olúwa kó ṣe fún yín. Ọba tó tó bẹ́ẹ̀, tó lágbára ju gbogbo. Ẹ o, kó fagbára ẹ̀ hàn, kẹ̀sì rí àánú gbà. Gbogbo ẹni tí ì lẹ́rìí, tí ẹ̀ tẹ́pẹ̀ ń dúró de ẹ̀rí yín. Yà Ọlọ́run, ó yá ẹ gbà títí yín. Tó bá ṣe fọ́ba, tó tún ṣe tìjòyè lọ́tọ̀ táwọn èèyàn yìí, nítorí ọ̀rọ̀ rẹ àti torí ìpè rẹ Olódùmarè, jẹ́ kí gbogbo àwọn èèyàn yìí kó ní ẹ̀rí. Ẹni tí ò tí ì ní ẹ̀rí nítorí ọ̀rọ̀ tiẹ̀. Thank you my daddy, thank you my daddy. Nítorí ọ̀rọ̀ rẹ bàbá, àní nítorí ìpè rẹ Olódùmarè, fi ìdí ọ̀rọ̀ yìí múlẹ̀ nínú ayé àwọn èèyàn yìí. Ṣé nítorí orúkọ rẹ. Thank you my daddy. Ṣé nítorí ọlá rẹ, kò ṣe nítorí orúkọ rẹ. Olúwa, gbogbo àwọn tó ń wá ọmọ, gbogbo àwọn tó ń béèrè yẹn, ohun tó sọ jáde lẹ́nu wọn, ohun tó ń dúró dè, ṣé nítorí orúkọ ẹ. Daddy, ṣé nítorí orúkọ rẹ. Ṣé nítorí orúkọ rẹ. Ṣé nítorí orúkọ rẹ fún àwọn èèyàn yìí. Nítorí orúkọ rẹ, ṣe bẹ́ẹ̀. Nítorí àánú rẹ, ṣe bẹ́ẹ̀. Nítorí ọlá rẹ, torí pé Ọlọ́run ni ọ́, ṣe bẹ́ẹ̀. Dá wọn lóhùn, ilẹ̀kùn àánú kó ṣí fún yín. Ẹ rí gbà, kó Olúwa kó dá yín lóhùn kankan. Ìdíwọ́ àti ìdènà yẹn fi ọ̀nà lẹ̀ fún yín. Manda kuprado kapero saida. Ìdíwọ́ àti ìdènà lórí ìbéèrè yẹn, ó fi ọ̀nà lẹ̀ fún ọ o. Látòní lọ, mo sọ tàṣẹ ni, ẹ ó sì rí bẹ́ẹ̀. Ìdíwọ́ àti ìdènà lórí ohun tó béèrè yẹn, ó fi ọ̀nà lẹ̀. Ọ̀rọ̀ Ọlọ́run jáde sí ọ. Ìdíwọ́ àti ìdènà, ó ti fi ọ̀nà lẹ̀ fún ọ o. Ìdíwọ́ àti ìdènà, gbóhun tí mo sọ yẹn. Ìdíwọ́ àti ìdènà lórí ìbéèrè yẹn, ó ti fi ọ̀nà lẹ̀. Dìde lọ gba ẹ̀tọ́ rẹ. Dìde lọ gba ẹ̀tọ́ rẹ. Dìde lọ gba ẹ̀tọ́ rẹ. Thank you my dad. Thank you my father. Ẹnìkan gbọ́ ọ̀rọ̀ Olúwa, wàá bá rẹ ibi tó lérò, á sì jẹ́ bí ayọ̀ fún ọ. Ṣàmì dára nígbà mẹ́ta. Ẹnìkan gbọ́ ọ̀rọ̀ Olúwa, báwo ló ṣe máa ń pín wọn ni. Ìgbà tó bá bá rẹ tó pé lọ́jọ́ yẹn wọ́n sọ pé màá bára mi. Ọ̀rọ̀ Olúwa tọ̀ wá láàárọ̀ yìí. Ẹnìkan, ọ̀rọ̀ Olúwa tọ̀ wá tó wà nú àdúrà yìí. Olúwa yóò mú ọ lọ síbi tẹ́ pé o ò lérò. O ò lérò ẹ̀, ṣùgbọ́n wàá bá rẹ bẹ̀. Kò ní jẹ́ ibi, ọ̀tá ò ní sọ di ibi mọ́ ọ lọ́wọ́. Ohun tí mo sọ yìí rere ni yóò jẹ́. Wàá bára rẹ níbi tó ò lérò. Fún oore láyé pé mi ì dẹ̀ ro kíní, Ọlọ́run dẹ̀ fún mi, mi ì dẹ̀ ro, Ọlọ́run sì fún mi. Mi rò pé mo lè débì, Ọlọ́run sì ṣe. Á sì ṣe ní àṣà àyíyá, yóò ṣe kíákíá fún ọ. Á ṣe wá nítorí kan, torí ọ̀rọ̀ rẹ̀ àti nítorí orúkọ rẹ̀ yóò fi ṣe lé fún ọ. Wá jẹ́ ẹni ọpẹ́, wá jẹ́ ẹni ọpẹ́, wá jẹ́ ẹni ọpẹ́ o.
wá jẹ́ ẹni ọpẹ́ sí Ọlọ́run lórí ohun tó fẹ́ fún ẹ yìí o. Gbọ́n tí mo sọ o, lórí ohun tó Olúwa fẹ́ fún ọ yìí, jẹ́ ẹni ọlọ́pẹ́ níwájú Olúwa. Jẹ́ ẹni ọlọ́pẹ́ níwájú Olúwa. Jẹ́ ẹni ọlọ́pẹ́ níwájú Olúwa. Ẹnìkan náà gbọ́ Olúwa, gbọ́ ọ̀rọ̀ Olúwa. Olúwa yóò mú ọ gbàgbé ìyà rẹ. Ẹnìkan gbọ́ ọ̀rọ̀ tí mo sọ fún ọ. Èmi mọ̀ bí tẹ́ yà táyé tí ń fi àjẹ́ ọ. Èmi mọ̀ tó dàbí ìyànú ayé rẹ. Ṣùgbọ́n gbọ́ ọ̀rọ̀ Olúwa láàárọ̀ yìí. Olúwa yóò mú ọ gbàgbé ìyà rẹ. Olúwa yóò mú ọ gbàgbé ẹ̀. Olùyìnbó ti mú mi gbàgbé ìbànújẹ́ ìgbà kan. Olúwa yóò mú ọ gbàgbé ìdààmú yẹn. Olúwa, Ọlọ́run mọ bó ṣe máa ń ṣe o. Thank you my Father. Ọ̀rọ̀ àṣẹ Ọlọ́run rèé. Holy Kafa ó sàtẹ́lẹ̀dà. Bẹ́ẹ̀ ni ó sì rí. Bẹ́ẹ̀ ni ó sì rí. Bẹ́ẹ̀ ni ó sì rí fún ọ. Bẹ́ẹ̀ ni ó sì rí nínú ilé rẹ. Bẹ́ẹ̀ ni ó sì rí nínú ayé ọmọ rẹ. Bẹ́ẹ̀ ni ó sì rí ní ọ̀nà rẹ. Yóò sì dára. Ògo Olúwa yóò sì tàn. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Mo ń bá ẹnìkan gbàdúrà jọ kan. Mo ń sọ̀rọ̀ báyìí, mo ń sọ ẹni ẹ lajú dà kó létà ló náà sọ pé ó dà kó ń gbá ẹnu mi. Ẹgbẹ́ akíní lè sọ yìí. Ṣùgbọ́n nígbà tí Ọlọ́run mú ọ̀rọ̀ rẹ̀ ṣẹ, ọ̀rọ̀ tọ́rọ̀ Ọlọ́run bá jáde séèyàn, ó ju èèyàn lọ, ó ju ẹni tó sọ lọ, ó sì ju ẹni tó gbọ́. Hallelujah. Tí ọ̀rọ̀ Ọlọ́run bá jáde sí èèyàn, ó ju ẹni tó sọ lọ, ó sì ju ẹni tó gbọ́ lọ. Tó bá ti jẹ́ ọ̀rọ̀ Ọlọ́run ni, ó ju ẹni tó sọ lọ. Ẹni tó sọ kò lágbára lórí ẹ̀ mọ́. Kò lágbára lórí ẹ̀ mọ́. Ẹni tó sì gbọ́, ó jù lọ. Ọ̀rọ̀ Ọlọ́run jù yẹn lọ. Tó bá jẹ́ pé ọ̀rọ̀ Ọlọ́run jáde, ọ̀rọ̀ Ọlọ́run tọ̀ wá, ó ju ọ̀gá lọ, ó ju èmi lọ. Ọ̀rọ̀ Ọlọ́run tọ̀ wá, ọ̀rọ̀ yẹn ju ìwọ lọ, ó ju èmi gangan tí mò ń sọ̀rọ̀ yìí lọ. Bẹ́ẹ̀ ni ẹni ẹ wò mí jẹ́ ìlú náà kó ń yán mi lẹ́nu. Pé kí ni máa yìí sọ̀rọ̀. Ṣùgbọ́n gbà tó sì gbogbo ẹ̀ sì ẹni tó sọ̀rọ̀ wá gan-an gbà mí èèyàn lè sọ̀rọ̀ tó bá kí ni mo wá sọ báyìí o. Ọlọ́run ojúmọ́ mo bá ti báyìí kí mo wá lọ sọ báyìí. Kí mo wá lọ sọ bẹ́ẹ̀ yẹn fún máa yẹn fún. Ní ìbádọ́gbọ́n sí mo ń preach mi kan ní ọkàn máa ní ẹnìkan wà ń bí o. Pé ẹnìkan wà ń bí pé wọ́n deny níwèé. Wọ́n deny níwèé tó wà níbí báyìí. Wọ́n ṣe lẹ́tà wọ́n ṣe gbá ní. Wọ́n ṣe sọ̀rọ̀ mo kọ́ sọ pé ẹ pé èèyàn láti náà pé èèyàn ò gbọ́dọ̀ fọgbọ́n ṣiṣẹ́ Olúwa náà pé ó fẹ́ fọgbọ́n orí ṣe kò dáa. Just let go. Ọlọ́run lọ̀rọ̀. Nǹkan máa sọnù ara rẹ, máa think pé kí ni máa lọ wá sọ fún wọn lénìí tó máa jẹ wọ́n. Tó bá ti jẹ́ bẹ́ẹ̀ yẹn gbàgbé ẹ̀. Ìtìjú Olúwa bá kúrò bẹ́ẹ̀. Kí èèyàn sọ pé jẹ́ kí n mọ̀ pé mò ń sọ̀rọ̀. Kò dáa. Bọ̀n ṣe àkọsọ́ tí ẹ máa lọ́n ti ẹ pẹ̀ òsùn ọkàn mi tó bá ṣe kó ṣe èmi rẹ̀ para mi èmi kọ́. Hallelujah. So Olúwa sọ fún mi ní ọ̀yẹ́ pé ẹnìkan wà nínú àdúrà yìí pé wọ́n ṣe dínà ìwé ni. So mo ní mo ti fẹ́ sògbóyà ó ti bá fagbárí gbé pé tí n bá lọ sọ tí wọ́n bá jáde gbogbo èèyàn dẹ̀ wò ẹ̀yìn yẹn wà ń bí báyìí wọ́n jẹ́ dínà ẹ̀ pépà ni wọ́n dínà ẹ̀ ó ṣe gbá lẹ́tà yẹn ni ó ṣe lọ mú wà lọ wọ́n ṣe gbá mo ní kẹ́ni ẹ̀ jáde wọ́n á fọgbọ́n orí sí mo ní tí n bá lọ sọ má dákẹ́ mo ní ṣùgbọ́n tó Olúwa bá sọ̀rọ̀ wọ́n sọ pé ó ju ẹni tó ń sọ lọ ó sì ju ẹni tó gbọ́ lọ. Bá ṣe parí sí bẹ́ẹ̀ ni ẹ ṣe táàpù lọ èlò sà báwo èmi náà ló ṣe pépà yẹn rí wọ́n ṣe dínà mí nì ó ju ẹ lọ ó sì ju ẹni tó sọ lọ. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ Ọlọ́run ju ẹni tó gbọ́ ó sì ju ẹni tó sọ lọ. Let it go, believe it. Ẹni tó gbọ́ gbà á gbọ́, ẹni tó sọ fi ògo fún Ọlọ́run. Hallelujah. Torí pé ìwọ ni mo mọ̀ tá ni mo mọ̀ pé kí ni mo mọ̀ ń bẹ̀ mi ì mọ̀ dòdò ẹni tó wà náà mi ì mọ̀ tó ṣẹlẹ̀ sí ọ̀rọ̀ Ọlọ́run ni yóò sì wá sí ìmúṣẹ. Wàá bá rẹ níbi tó lérò tó jẹ́ bí ayọ̀ inú rẹ̀ á sì dùn. Ṣùgbọ́n fi ògo fún Ọlọ́run. Fi ògo fún Ọlọ́run. Fi ògo fún Ọlọ́run. Mò ń bá ọ sọ̀rọ̀ ní fi ògo. Mi sọ pé ògo pé kó dúpẹ́ ní church o. Ìyẹn ni kọ́kọ́ mo sọ ní gbogbo ìgbà as long that o wà ní ipò yẹn
máa fi ògo fún Ọlọ́run nínú ipò yẹn ni mò ń sọ torí pé yóò bá ọ dalẹ̀ yóò sì bá ọ kalẹ̀ pẹ̀lú ẹ̀ yóò sì mú ọ láyọ̀ ohun rere lọ́pọ̀lọpọ̀ ṣùgbọ́n fi ògo fún Ọlọ́run jẹ́ kí ipò yẹn kó jẹ́ ògo fún Ọlọ́run nínú ayé ẹ̀ bẹ́ẹ̀ ni ó sì rí fún ọ bẹ́ẹ̀ ni ó sì rí fún ọmọ rẹ bẹ́ẹ̀ ni ó sì rí fún ọ̀nà rẹ bẹ́ẹ̀ ni ó sì rí nínú ayé rẹ hallelujah praise the Lord yẹ ká fi sọ́kàn pé àdúrà ìtẹ̀síwájú láàárọ̀ today is Friday there's another section in the morning but the evening section this Friday I don't know yet. Let's see how my schedule this evening by God's grace, and I know the Lord Jehovah God will do great things for us in the name of Jesus. And also there's a program that came into my heart that I want the man of God to come. I want to bring man of God, but I don't want them to come without being a blessing to them. I'll just let you know if I bring any man of God here, that I was just this evening I have that thought of bringing somebody else to bring a blessing to us. So I don't want to bring people. I don't have that. I don't do it like not to be a blessing to people when they are here. So please, if I ask you to be a blessing, be a blessing. But I'm not yet come to conclusion. I was just and that thing came to me. So if the program coming, and please be a blessing, and I know that Lord Jehovah God will do great things. I also support the work of God. We need your support to do this, and I know that Lord Jehovah God will do great things for you. Yes. So if the man of God see the flyer and we bring them, please be a blessing to them in your own way. To be a blessing for them. We can have something that we want to give to them. Okay. So, but be a blessing. So, and I know that Lord Jehovah God will do great things. I will just before this prayer, and I just have that thing. Oh, okay. Let's see. But I'll let you know. See one. And I know that Lord Jehovah God will do great things for us. Ní orúkọ Jésù, ẹ̀rá àánú gbà o. Ohun tẹ́ sọ ìkórè kó lúwa kó yọmí ẹ sí mọ́. Ẹ̀rọ orí ọ̀fẹ́ gbà. Ẹ̀sìn rẹ̀ àánú gbà. Ògo Olúwa kó tàn lórí ayé wa. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa. Àmín. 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 Ẹ kí hallelujah. Hallelujah. Dúpẹ́ fún Ọlọ́run fún ohun tó ṣe fún ọ. Dúpẹ́ fún Ọlọ́run fún ohun tó ṣe fún ọ. God bless you. See you in the morning. God bless you. Bye bye.